Good afternoon, my people. Good morning, good evening, according to the time where you are. This is your girl, Mashallah Gist TV. I am here again with another gist, and the gist for today is that Dr. Elizabeth sọ fún Mariam pé kó jáde ní palace o kó lọ sí 5 bedroom house tí Kabiyesi rà fún kó lọ máa gbé bẹ̀. Nǹkan tí Kabiyesi náà dẹ̀ sọ fún nìyẹn. So, ẹ̀yin gist Nini, if today is your first time on my channel, please can you please go straight and press the notification bell? My name is Mashallah. I normally speak Yoruba on my channel and sometimes English to this. To my old subscribers, I say thank you. God Almighty will bless you. Òkè lọ́wọ́ yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Ẹ ṣé mo dúpẹ́ o, thank you so much. Ẹ jẹ́ ká jọ gbọ́ gist tèmi. Wọ́n ní Dr. Elizabeth sọ fún yín pé kó sọ iye tí owó ẹ̀ jẹ́ pé nítorí all the time ló máa ń sọ fún Kábíyèsí pé òun ló ń ṣe everything fún wọn wípé so kó òun lè fún ní owó ẹ̀ padà. Ẹ̀yin ará ilé gist tèmi nìyẹn. Ó ní pé òun mọ̀ pé Dr. Elizabeth ló ti Kábíyèsí tí wọ́n fi lọ ra ilé yẹn fún un níta 5 bedroom apartment pé kó move lọ síbẹ̀. Ó lóun mọ̀ pé Dr. Elizabeth ló ti Kábíyèsí so wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ sí bá Dr. Elizabeth jà nìyẹn. Wọ́n ní Dr. Elizabeth dẹ̀ sọ fún yín pé òun ní òfun rẹ̀ ní rest of mind wípé lẹ́yìn ìgbà tí òfun rẹ̀ rest of mind ó wá fẹ́ fi wàhálà ó fẹ́ kó báwọn olórí tó wà nínú palace wípé so òun ni kó kẹ́rù ẹ̀ kó lọ sí ilé tí Kábíyèsí rà fún kó lọ máa gbé bẹ̀. Ẹ̀yin èèyàn lé ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Wọ́n ní Dr. Elizabeth sọ fún yín pé kó sọ iye tí owó ẹ̀ jẹ́ pé torí every time ló ń pariwo pé gbogbo owó ló ń ti ná fún Kábíyèsí tán ipò máa fún ní check right away ipá dẹ̀ lọ gba owó ẹ̀ pé kó sọ iye tó jẹ́. Ó ní gbogbo àwọn obìnrin tó wà ní palace ó ní ọ̀rọ̀ Mariam ló ti sú wọn wípé ó kàn ń fúngun mọ́ everybody ni wípé kò sí ọjọ́ tó wà happy rẹ̀ wípé nǹkan burúkú ló máa ń rò nínú ọkàn ẹ̀ wípé they are tired of how pé so kó kẹ́rù ẹ̀ kó lọ sí ilé tí Kábíyèsí rà fún. Ó ní Elizabeth sọ fún yín pé òun mọ̀ pé ìwà ẹ̀ àti inú ẹ̀ tí ò dáa ni Queen Naomi fi kúrò nínú palace wípé ó frustrate Queen Naomi ó make sure pé Queen Naomi ò padà wá sínú palace wípé kò sí nǹkan tó lè ṣe fún òun o gbogbo nǹkan tá à ń sọ fún yín allegedly ni o nǹkan tá a gbọ́ la wá sọ o wípé kí ló kó gbogbo ìjà tó ń jà yẹn kókó wá wípé òun rẹ́dì fún wípé ó gbógun ti Kábíyèsí pé ẹni tó bá gbógun ti Kábíyèsí òun gan náà máa gbógun ti padà ó gbógun ti Queen Naomi nítorí pé kíni nítorí pé ó fẹ́ dolórí ó wá jẹ́ káwọn èèyàn kan nísinmi nínú palace Dr. Elizabeth allegedly ló ń sọ gbogbo nǹkan tá à ń sọ yìí o ẹ jẹ́ ká máa gbọ́ lọ. So wọ́n ní pé kò sí èèyàn kan nínú palace yẹn tó like Mariam irú ayé wo ni kó má sí èèyàn kan tó máa nífẹ̀ẹ́ nínú gbogbo palace òun frustrate sí everybody pẹ̀lú gbogbo bó ṣe bragado náà lórí owó ìwọ ló ṣe kinní kan fún Kábíyèsí ìwọ ló ṣe kinní kan fún Kábíyèsí ṣé ní ìsìn ó lè ṣe competition pẹ̀lú Dr. Elizabeth èèyàn tó ra private jet fún Kábíyèsí wọ́n nítorí private jet gan o land sí hospital ni ọ̀rọ̀ ẹ lágbára o Mariam mi ìrírú nǹkan báyìí rí o báwo lèèyàn ṣe máa wà láyé tí ò ní sí èèyàn ẹyọ kan tó máa láìkẹ́ nínú palace lọ ronú pé wàdà o ìwà burúkú nìyẹn. Ẹ mọ̀ pé recently náà wọ́n ṣe lọ da nǹkan sílẹ̀ fún Dr. Elizabeth yẹn tẹ́sẹ̀ bẹ̀rẹ̀ sí wú wọ́n ní nínú ọkàn ẹ̀ ó mọ̀ pé allegedly pé Mariam kò ṣẹ̀yìn Mariam Abashley wọ́n ní nínú ọkàn ẹ̀ so wọ́n ní pé kò bá Mariam mu ní ọ̀rọ̀ ṣíṣeré rárá wípé any corner tó bá lọ báyìí ó máa bá Dr. Elizabeth ń bẹ̀ ni wípé kí ló dé tó ń frustrate Kábíyèsí ó dẹ̀ make sure pé bàbá yìí ó fẹ́ fún ní high blood pressure torí pé kíni nítorí pé wọ́n fẹ́ ẹ níyàwó ó tiẹ̀ wá ní respect fún anybody ó ga o.
níbi tí ojú ti tì í ni pé kábíyèsí dúró lẹ́yìn Dr. Elizabeth gbọ̀ngbọ̀ngbọ̀n ni so kò wá ríbi sá sí, kò sẹ́ni tó lè lọ fẹjọ́ sùn, ó lọ sọ́dọ̀ bàbá kábíyèsí wọ́n lè dànù. Ṣé ẹ mọ̀ àwọn ẹ̀dà náà, bàbá onífà kan náà ló tún jáde tó sẹ́pò máa lọ arrest ẹ̀ pé òun ló wà ń di ọ̀rọ̀ Queen Naomi. tó ẹ̀yin èèyàn lé ó lágbára o no be small thing o. wọ́n ní kábíyèsí ní kókó gbẹrù ẹ̀ o kó lọ stay ní outside palace o pé kò lè bá wọn gbé mọ́, pé kókó gbẹrù ẹ̀ pátápátá at least kábíyèsí tiẹ̀ try tán ra lé fún ẹ̀ ó yá tètè kẹ́rù ẹ̀ kó lọ síbẹ̀ kó tó di pò tẹ́. so gist tá a gbọ́ ní ìta ní ká mú wá fún yín ẹ̀yin aráalé, gbogbo etí tó ń gbọ́ mi ní wákàtí ọ̀wọ̀ yìí ẹ jọ̀ọ́ ẹ subscribe o, èmi ọmọ yín ni o, ọlọ́run á bá mi dúró tì yín o, ọlọ́run á bá mi gbọ́wọ́ yín sókè o, etí tẹ fi ń gbọ́ mi ò ní di ọwọ́ tẹ fi ń subscribe tẹ̀ ń like ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, òkè òkè lọ́lá yín á máa lọ o, ẹ subscribe o, ẹ share o, ẹ like o, ẹ̀yin tẹ́ bá ti subscribe ẹ subscribe. Thank you so much. Please share this video, like and subscribe. God bless you all.